bí wọ́n ṣe fi kọ́ wa orí ibi táwa dàgbà sí náà nìyí. ṣùgbọ́n gbà yẹn gbẹ́ pé àwọn alágbára ń bẹ nínú nǹkan pé tí wọ́n bá mọ odi ó láwọn kankan tó wá lò sí. èyí ń bí wọn ti wá wẹ́. kẹ́ni ẹ wọ ọbẹ̀ ni. ó wọ ọbẹ̀ ló di omi nílẹ̀ ló fi dolówó rẹ̀. àgbàdo afẹ́ ó lè ní báyìí eléyìí ò yọ ọmọ dáadáa a fẹ́ san su. orúkọ mi ni Olúwakiri.